lọ ba le logun odun ojo kan lo to ba oko to ro ki pe bedi eni won buku toluwa n bukun ambassador prince kasim eleto odibo iroyin gbale gboko ni kupe kupe ipe ambassador prince kasim eleto odibo ran adeloya ko lo pa awon kan ete n be laye aseyin wa aseyinbo eni tawon amokun si ka ran ni se ibaniloko jejewo o oni ambassador prince kasim eleto odibo bo mo nkan kan ni poro to nso kaka ko mo olore o jin si koto monemono osise mole ambassador prince kasim eleto odibo eleyinju anu olokanre asore mo weyin oluwa loku eyo inu iwe iroyin punch march 17 2018 ni adeloya ti jewo fun gbogbo aye pe iro ni ohun pamo ambassador prince kasim eleto odibo nigba to ti mo pon ti sese olorun sese eleda ambassador prince kasim eleto odibo iwe iroyin punch march 17 2018 ni ki e wo ke le mo kodoro oro ambassador prince kasim eleto odibo ki binu eru be ni ki binu omo o ni rakoba o